The most blessed is the 1st of October, most successful and legit are usually born on the 1st of October. Today's 1st of October, happy belated birthday to you, pretty like an angel amid damsel, Ọpẹ́yẹmí Omolabake Ashaolu, long life and prosperity. Ńlá ọmọ ọlọ́jọ́ ayẹyẹ òní àṣeṣàmọ́dún lókè èpò wà ní báwọn fọdún lè ṣàṣemọ̀ káàbọ̀ sínú olùtún ẹ lónìí yóò jọdún àṣelàfún kò sì ní jọdún ẹkún òbẹ́ lòní jọdún ìbànújẹ́ lágbára Elédùmarè lọ́gbọ́n mi. Ẹni bí ẹni èèyàn bí èèyàn pàtàkì mọ́ ló kàn sí mi lónìí Kádíjàtù Àríkẹ́ Balógun ó pé kí n mọ wí fún ọ pé kò pẹ́ bí wọ́n pẹ́ tí ń pẹ́ ó ní òtẹ̀ látẹ̀pẹ́ òwò lónìí báwọn fọdún lè ṣàṣegbẹ̀yìn lókè èpè lágbára Elédùà. Ńlá Ọpẹ́yẹmí Omolabake Ashaolu ọmọ lọ́jọ́ ìbí èní ìmẹ́bí Èkìtì ni bàbá tó bí ọlọ́mọ yóò wò jájọ amúlò Èkìtì ẹ̀yin lọ́mọ lókè méjì takọtabo lórí ara wọn òkèlè kéèkì mọ́tò láyà Èkìtì torí yan bá wọn rògbòrò àwọn bàbá yín torí tẹwẹrẹ bá wọn dáwọ́ gbogbooro ọmọ Òdò ọ̀rà ọmọ wa ọmọ ẹkùn ni yóò ẹ̀yin lọ́mọ ẹkùn tí ń fì torítorí ọmọ ẹkùn tí ń fì tìrùtìrù ọmọ ẹkùn tí ń ṣe orí ìgbà nìyí ọmọ aṣẹ́wuri lẹ́ẹ̀mẹ́ta ọmọ olódòdó rẹ lẹ́yìn ọgbà ìlẹ́ ọmọ alágogo àjílù pérégede. Ọpẹ́yẹmí Omolabake ọdún rẹ lẹ́kan sí lónìí ò àlékún owó àlékún ọlá àlékún rẹ wájú ló mọ̀ lọ ní báwọn fọdún lè ṣàṣegbẹ̀yìn lókè ìpẹ̀mọ́ gbọ́ òtọ́tún tòsí báyìí ilé fi ń kórè bọ̀ wálé ire á bá ọ pé ọlá bá ọ pé ònídẹni àwátì láwùjọ ọwọ́ rẹ̀ ò ní kọ̀ǹsàlẹ̀ àpòbí tẹ́gbẹ̀rẹ̀ rẹ̀ tí náà ò ní bá wọn nájú bẹ̀ láṣẹ Èdùà ilé ò ní lé ọ bẹ́ẹ̀ lọ́nà òsì ní náà wàá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o kò sì ní jẹ́ àṣegbẹ̀yìn lókè èpè wàá fọwọ́ páwó bẹ́ẹ̀ ni wàá pèrègì jobi ìgbà ọdún kan ní.